lórúkọ tèmi gbajúgbajà òṣèré Nollywood orí ètò Bisi ológe la wà. Ẹ wo tẹ bá fẹ́ mọ̀ pa gbogbo ẹ̀ṣọ́ ara fàájì tó yọrantí ní òde pápájọ nílẹ̀ adúláwọ̀ lórí ètò Bisi ológe ẹ má yí yẹ̀ wò Yẹmí Ṣódadé ló sọ bẹ́ẹ̀ ẹ jọ̀ọ́. Thank you so much for your presence. And thank you so much for coming, sir. Please, cameraman. Thanks for watching this video. Please don't forget to click on subscribe button. Kindly comment and share. We drop new videos daily. Thank you. God bless you.